أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله تعالى وبركاته موكيوا gbogbo bi te tin lanfani ati ma gbo mi ma wo mi ketekete mo fi dede ago ti a wa ni orilede ti wa nbi mo fi ki wa kaakiri agbaye origun merin agbaye te tin gbo mi te tin wo mi mo ki wa pe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh ojo ni ti wa adura wo gba aburo yin omo yin ni ololufe yin Alhaji Abdul Hakim Aculas Global Investment Limited, Aculas Travel and Tour. Lo ki wa ku dede asiko yi, mo ki wa ekule, mo ki ero alo, mo ki ero abo. Mo ki wa lariwa, mo ki wa ni gusu, mo ki wa ni laorun. Be ni mo ki wa ni iwo orun. Pe aku atataro. Aku se leni se wa oni ti se olorun ade wa pelu wa olorun okun wa olorun ade gbianju gugu wa ni ade la se edumare a oni se lasun gugu tin je teleda gugu awa ti awa kaakiri diaspora ni omo orilede Nigeria because orilede ti o ti expire si expiring country tan pe ni Nigeria mo ki gbogbo awa omo bibi orilede na ti a jade lati expiring country na atawa ta wa nile ati awa ti a wa lajo mo ki gbogbo wa pe assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh abro mi dada omo mi dada I really appreciate you Basirat, I really appreciate audio from Ibadan. Oma Jorosun, Oma Jegin, Yofi Kara, Mufori, I really appreciate. Hello? Bluetooth device is ready to pair. Yeah. Okay. Ma tale e mo ku to ko lowo ngba yen o ti ta fe lo mi ti ba ti le drop e fun le nsin ti o le je ko change ni ti mi ba ti le for odo e si to ti wa lowo e ko le change titi to n fi ma gather everything jo so to ba ti bo se ri lasiko e ko jo pa ma n fowo ra owo ni so mo ki gbogbo wa mo ki wa kaakiri ni gbogbo bi ti ati lanfani ati ma gbo mi ma wo mi ketekete pe adura wa gba ojo ni ti wa gbogbo awa omo orilede ti a n pe ni orilede Nigeria expiring country tan pe ni Naija mo fe ki a gbo awon kankan ni dede asiko yi ko ja nfani fun wa fawon to n sele tori most opolopo en sisters wa ti e wa kaakiri diaspora ti e n sise pe especially eyin onise sagala opo yin ni ọpọlọpọ ti fi bi en to ti fi ọdun meji abọdun meta sise nlo arabo to n lo le nte elomi n ko lo le boya bi 1 million naira ni ko to wa di pe e tun ma fi 1 million naira gba 100,000 ba se ma n fura wa nisi ti ọrọ yen je ka tun bara wa so bi a se ma n bara wa so ni ọpọlọpọ igba ni asa ti je ta ke gbọ ko ye dada a n gbọ awọn awuyewuye kan o ma ri bẹẹ kò ní rí bẹẹ o tiẹ ti wa n ri bẹẹ àbí kò fẹ ri bẹẹ à ń gbọ kí ni awuyewuye náà ni pé
an gbo pe ni orilede ti awa wa nbi tori most opolopo nsin ti eyan bi 100 ba se tan n lo ara bonu en sister wa to lo si Naija. Hello. Tan pe lale nsin na se ba tin lo si already ati wa after 6 to 7 la wa to 7 la wa ehn boya ka ma so boya bi 9 or 9:30 boya e je kin bi lere ko ma to time o e je kin bi. Okay, so e ma binu si mi mo se n ba oro mi bo oni awon kankan ti a ti n gbo ton ba n so awon alasa awon ma dasa awon ni wa ti ma gbo na ma n da alasa ni gboro awon kankan ti a ti wa n gbo ta ti n gbo boya wa ma sele boya ko ni sele kini awon kan yen ni pe a n gbo pe won na fe stop visa fun awon omo Nigeria e ri pe gbogbo oro gbogbo ko n se lori alabaun oro gbogbo ko n se lori alabaun wa e wulu ta wa nsin United Arab Emirates la wa wa Dubai. God bless United Arab Emirates, God bless Dubai, God bless Dubai. Ni ori lede ta wa nbi bayi gbogbo ana lati n gbo pe lati February odun ta wa oni won ti dawo pe won se direct flight, direct flight lati Nigeria si Dubai lati February na ti da duro ta ti ri nkan to njo mo iyen kan gbogbo wa lati gbo yen ni bi osu iyen lati February yen ti lele su mefa o ti wo su meje ti o ti si direct flight lati Naija gbogbo lati gbo yen si Dubai to je pe gbogbo anybody to ba fe wo Dubai o ti dirin ajo ku tonu abi Ghana o yen wa po leyin yen ta ba tun wo boya tun ti pariwo e mu ti jade boya na ti mo tun se pariwo pe won na tun stop wo ati ma se time wo time wo ma to time wo lale won na tun dawo ati ma se resident visa iwe igbelu sise for mo Nigeria won tun dawo e duro ni bi bayi na yen na to su mo bi ti le losu meji won wo osu meta lo eri po di meji ri oro Nigeria ni orile the United Arab Emirates ta wa iketa ta tun gbo nsin o tun rugbo bo o mo a ri be ko ni ri be nla se jade sita lati le so fun wa pe e gbo dada e gbo ile idaradara lati le so fun wa tori most opolopo eyin sisters wa topo ba tin kuro nibi to wa ko si bi ti opolopo n po ngbe fun tuna koja mo lo Dubai, mo lo Dubai ah ni kan nkan kan ma wa bi mi se ma so tori mi o le address eni kan kan ko se tan nibi to wa ko lo mu orile o mu orile oko orile de aspiring country tan pe Naija mi le advice eni kankan ko wa nigba to se tan nibi to wa moto to wa fe wo ni pe o sa fe para lole a mo pe le labo sinu oko a de ti ma so pe won ni omi to ba mo won na re lasi oro Nigeria ti kuro be nigba kan ni mi ri ye ti an fe ko de le nsin to fe lo nrowo mu de lati se business ni Naija bi ko se pe awon to wa nbe ti won ku jade to ye ku won fun mo bo se dun ko to se dun da keji ko lo mo ba ni kun won lowo atawa na ta jade ta si nle gbogbo awon to de tun ti dele na ti won gbiyanju pe awon fe establish lori ise ta won mo npa e aba won ti tun fe kose mi Olorun tun ba mi de gbianju ti won yen na ni ade amo fun awa ti a ti kuro nibi ta wa ta si wa nibi ti a ti n sise ko janfani fun wa ti a ba boju wo gege bi mo se wi osu keji ni won ti dawo n to nje direct flight lati Nigeria ni won ti dawo ero wa si orilede ta wa e ka yo osu keji sigba ta wa lo bi osu meje osu meta sibi ti a wa won tun dawo pe won ma se iwe igbelu sise for mo Nigeria won tun dawo e duro osu meta ni kan lo nlo odi meji oro gbogbo wa nse lori alabaun enu nsin lara 4k mu
won wa tun gbe mi na jade ta tun tin gbo be se nwole ma ba mi share program e ma ba mi share imi ta tun gbo tun ni pe omo orilede Nigeria to ba fe ta ko so pun fe wa lui tojo ori e o ba ti wo 35 years koni lanfani to ba bere fun visa tori pe igba na la mo ti o ba ti e ya wa kan awa kan mo pe lati wo lu ta wa e wa visa ta ngbe wa lui ni visa igbalejo tourist visa to je olosu meta bi en to ba tun ti wa ja si pe ninu international passport ye o to je mo ile Nigeria to jo orire o ba ti wo odun 15 ni ogoji ti se 35 years pe ko tun ni lanfani lati le bere fun mo fe wa yala o ti e fe wa sise abun fe wa falejo atun gbo yen ngba to dana ni orin tun yi pada atun ri awon message kan awon information kan pe to ba jobirin to ba ti e wo bi 25 o si le apply amo eleyi ti mo se fe ni ka gbo dada ni pe ilu ta wa wayi ni bi bayi ta wa wayi God bless Dubai, God bless United Arab Emirates. Ilu ta wa wayi tan ba tin so nkan kan lori oro Nigeria pa won fe gbe ise kan ta ba ti le gbo ati mo pe nkan ti won a se ni tori pe a ni joba to nja fun wa ni Nigeria ti won ba ti na fe gbe ise kan lori oro oruko Oluwa ni ilu awa ta wa wa nu ilu a mo daada pe tan ba tin so ta tin gbo kun rugo bo yo pada je jade ni won o gbe ise yen ni so ye wa awon ti ya de ni gege bi olori yala ni lu wa lohun yen expiring country ta ti jade an o kan le fi gba kankan ri ti wa ro tori ati gbe royin kan na bi osu melo seyin tan ni ijo awon ijoba wa n gbe ise pe won fe ka won odo ma lanfani ati le travel jade ninu Nigeria mo se mo gbogbo ta de n gbo yen ta wa kan ti en wo pe ko le possible laye ko le je be ti orilede ta de ri ko sumo ju lo yawo lati sare mu ti en ba ni pe oke owo mi nbe lowo mi mo de fe laju lola kin ti e bara mi ni ilu kan kin sa ti e koko jade ko lori expiring country tan pe ni Nigeria orilede United Arab Emirates Dubai o ni best country to ye pe koko rorun lati koko wo ti en ba lo fe exist jade ko no expiring country tan pe ni Nigeria so ye but isin o jo gate ko jo gate o fe se mejeji ti le gate ba baba se ma npa lowe a n gbo ko won ni joba lawon o fe ka won odo mo raye sa jade ko Nigeria mo ninu ilu ti e ti pe to se te se to nkan kan ko si wo san ko si security ko si nkan kan ko so nje ko si se ilu ti a wa tun ri po dagba ko wa laro wo to ti a n tete ri fi fi sa be mu ina la ona to tin gbe ise pe to ba ti pe 35 years kini kan ti emi wa boju o laarin yen ni pe iyan fe wa si ilu oyinbo lati wa biyanju ko wa osu sise sawon people ti a n ba sise yi se omo ogo ogoji odun abi a dota odun omo 40 years abi 50 years se ni won fe ko wa sise ni ko possible hello sa oya mo understand o fun mi ni few minutes mo n chat eniyan na lowo bayi mo wa lori live chat si gan mo se wa ni wa ni live chat yes o but ko dani dro mo n fowo sise ti mo n se lo tele tumo si pe inu orilede ti a ma n ri owo sare mu visa won pe iyen ti e fe exist jade inu expiring country tan pe Nigeria ikan ni United Arab Emirates wa Dubai God bless Dubai eri pe mo n tenumo God bless Dubai pupo ju bi o se ri niyen ibi ti olorun ba ni ki jije mumu iyen ti ma bo rorun tan mo fi le n je oje meji confidently ninu ile iyen gbudo ma fi owo mewa gbebo fun ni ọ̀gá tó bá gbàyàn ṣiṣẹ́ tó bá ń rẹ́ pé ọ̀dọ̀ ọlọ́run fi jẹun èèyàn sí èèyàn ò gbúdọ̀ rí fín ẹlẹ́lẹ́ ó ní dubai tí ò ń ṣe ní àrífín
legbe orilede ni expiring tan pe ni Nigeria expiring country tan pe Niger tori pe now sin awa ngboro yin yen kini kan to da emi loju ni pe ilu ti mo wa yen won le so po mo 50 years la won se expect ko mo bo ko wa bere se nbi bi o se pe ati emi ati eyin sister mi ti adijo wa kaakile awon Fulani funfun yin lajo mo pe odo ni won ma nfeju lati gba fun se eni ti won ari egun e lo leni to san ogun ti o le sise. Ok, nigba to wa ri be yo se wa je pa won ti won ma nferan eni to ba le egun to le sise yo tun se wa je pe awon eyan na ni won tun wa ni eni ti o ba wole wa gbodo ti kokko pe omo odun 15 ile wura Yusuf I appreciate Ajia Aisha Opeyemi e kabo be se wole ni ke ma ba mi share program yi e share ese je kurin dada yo se wa je ta wa ni pe en ti won fe ni eni to ba jomo odun 15 ni ko se ma wole bo nje to mo odun 15 ologoji omo odun 15 to ba wole nibo ni I expect pe ko ti bere pelu won iyen kan ekeji ta wa ni pe toto ati lododo awon ara bi won se fe ni kani lotuto ati lododo awon ara bi won se fe niyan accepted pe won fe be amo ta wa ba wo pe ojoga ti ojoga te oju ti a fi nwo ni ti wa ohun ni pe ari ni ri pe kini o ari ni ri pe abi ka so pa won ijoba wa gan ti e ni fe si n to sele abi ka so pe joba nife si abi ka so pe joba nife si oju yen awa fi wo awa kan wo tori pe ti o ba je be kini yen bo sasiko a n gbo ko won ni joba fe se ofin pe kan ti e ma je ka won odo raye jade kuro nlu mo akoko e je ka ti e bira wa kini idi ti joba Nigeria fe bi gbe se pe boya ka won odo wa kan ma raye jade kuro nle ise kini ise to wa nu ilu nigbati ari awon orilede kan ti won ti wole wa sibi ari awon orilede ti won ti wole wa silu yin ti won wa se ipade po pelu awon lori awon to nse dari orilede bi ta wa to tumo si pe nigbati won de se ipade yen ati ri pe o ti su eso rere fun awon orilede ti mo nso yi o ti se eso rere fun won eso rere o ti so fun won e wa dakun ejo se nsin ta ba wa so pe abijoba wa gangan lowo si nti a n gbo yen ta ba so pe abijoba lowo si ni se ajayo pa lori e ni ajayo pa lori e ta ba so pe abijoba wa lowo si soye tori idi eyi lemi fi so pe e wa gbo daada nti won n fa boy were were ta ba ni koni possible to ba lo possible ki la fe se tori e mo se wa pariwo mo se ete jade bayi fun gbe sisters mi oro yin ma n ka mi lara gan gbe sister mi oro yin ma n ka mi lara tori pe e je ki a farabalẹ mo ti so si ori program wa to po daada n gbogbo gba pe ibi ti kaluku ba ti n sise taye ba wa fun e lati fe se loju fe loju si adabi ayafi eni ti o ba ja si pe to ti n sise nkan ri ba kan to je pe koda o sa n wona lati bo pe emi isegun jemi eyan lo bo bi to ba n sise nibi ti olorun ba ti ni ki nkan rorun fun pelu awon atawon to n ba sise fe se e loju e ma ye ki nkan kan le wa bi nkan kan wa loju pe mo sa n lole mo n lole Nigeria ti expire. Nigeria ti expire, totally expire country only Nigeria. So ye baba lo je eso ajara e se awa omo ni won tin yo egun bayi iyen mo fe ko jo ye wa emi so awon ba mi awon ma mi tan bi mi awon ni won gba ominira awon ni won ti wa before 1960 70 la wa awon na fe ominira gbogbo awa ta jo mo 70 wa sili oke bayi gbogbo ẹni tọlọrun bá kára pé ọlọrun ti rí oore ọfẹ láti mú kúrò nàìjíríà ìwọnba tí ọ náà bá ní bí ìrànlọwọ láti lè ṣe fún ọdà ṣe
lati mu won kuro ni inu expiring country tan pe ni Niger. E je ka fi awon 60 le, awon 50 40 awon ni won gba ominira. Tori pe awon ti won gba ominira na ni won mo bi won se jo ma moju to. Tori mi pada n wo pe nse lo e ka ma blame won pe kilo de te fi waru waru jada lori ko. Tori waru waru ni won fi jada lori ko. Te fi le sare gbo ominira ni 1960 te le gba. Ominira te le gba na ni ko wa ba ni ode yi. Ominira te le gba o ni ko ba ko de yi. So tori ri eyi tori di eyi nko iwo ti wo na ba lori ofe iran lowo to ba ni lati se fun enikeni to mo po o si wa ninu expiring country iwo ti o de sin le ti e ti o wa outside ni diaspora iran lowo to ba ni se ege bi pe Olorun lo se fun to ti wa in la wa se man jade ni gbogbo igba ti tori pe ombo ombo tona man di awon de nigba aye awon 90 50 aye awon 60 ni lasiko ti wa oju leyin o mo to tori ma foko mi dala ojo kan na na ma nko mo se ni ke gbo eleyi daada iwo ti o ba mo pe to tin sise aye wa fun lati fe se loju fe loju fe loju fe loju tori meji ko to ba dele to lo to fe wo Dubai wa God bless Dubai to lo fe wo Dubai wa to ba je pe gbese ta n gbo yi to ba para lo ri to de pe tin be lori pali e to gbe travel ti wo 35 years so mo pe gbo won ba to fe mu dele Olorun ni je ka pada ka ba mo o awon kan ti dele nsin lati bi ojo melo to tun ti kuro nle gbo yin te je fans mi Alaji mo ti dele Olorun se nwo ase dada le bale o elimu ate gba ti o fi kuro nilu to wa afa Olorun be anabi ni pelu ta won ge n foju ri ta won foju e ri ipa ti rescue mission ko ko niye te pelu mi de Naija bayi o sa n so pe ni pe talk ti to lo se mo mo layo lati so fun wa pe opolopo awon to n so eleyi fun mi opolopo won na to ti pada to ti wa lawon orilede mi na again opolopo won na to ti wa lawon orilede mi again saba bi ki de lo fa ni pe ara orokun ara oro edie eyi to fa niyan ibi ti opolopo ti de oga mi fe pa mi oga mi fe se kini ko wa lai po go bo se po to yen opolopo an sister e na won dele won ba ka lu kuri mu dele o ka nkan kan ti mo se ma wi tori die yi e je ka gangan ko lokan kankan iwo to n travel ti mo po n lo sise ni ko de sire Moscow e keji awon ta n ba sise yi Olorun o ro won fun wa tori mi o ni paro fun yin na n sin teyin kan ba n claim pe Nigeria se leyin a je po de leni ti ba tun so ru e o I'm sorry to say idi ni pe orilede yin akoko o ti expire da Nigeria Nigeria yin ti expire yin akoko e to e ka bere fun ba se ma n se ladua lori bi ikanni ta wa pe to ba je bi ki Olorun ba wa tun pin kele ofan to gbe giri bo se n to lowo ikele ko keko e lo to ba pe e na ba je ki ile Yoruba ri gbadun ta yo fi ye awa na ti o ro wa Lorun tori awon baba wa to je iso lati 60 awon na bere fun minira ko n se mi ni mo bere fun minira awa omo ni ese wa ni won ti n yo bayi baba lo je iso ajara ese omo ni won ti n yo egun e iyen la wa ta jo de ni 70 awon to ti wa before 60 awon ni won je iso soye alaja mujida je kaabo sori eto na oyeyemi tope alaja elewure e kaabo awon baba wa ni won je iso ese awon omo ni won ti n yo egun bayi iyen mo fe ke je ka dijo boju wo imi ati eyin toro ti totally expire iyen Nigeria is expiring country ni to ti expire now sin atun boju wo atun wo de bi pe an embassy ni lu ani consulate al embassy passport e wo ju o lo se rinu ai to ba de embassy wa ma gbo bi ko si booklet nle nje o ye se omo orilede America le de embassy won ke embassy won to wa lorilede Nigeria gan so omo orilede America to n gbe Nigeria so le de embassy won to wa lorilede Nigeria kan so ko si booklet nle kan ni ko se ma pada bo to tora yo ayo mi
kan ni ko se ma pada bo so le yi so le possible e wa je ka gbo awa lo le re ta wa yi adem ba si won no si booklet ni a tu wa n gbo pe booklet passport si wa o in se na to be contract e fun awon kan ni malaysia pati malaysia na to tin ko booklet wa si ilu yi to ri pe be le han ti gba contract e se ri pe in ta gbo ta nso yi gbogbo kini yi in tori ni so Nigeria is expiring country to ti expire ni won pe ni Nigeria gbogbo alade mo pe osan teyin e o ba ti da ipo nu e o le omi nu e o le da tori ba ti baje ko si ntara yoku fe duro se mo tori ba ti baje mistake ti awon na 1960 an baba wa ya wa to je pe awon ni won bere fun ni 1960 lati gba yen na ti ko wa sinu koba ko to yi titi disin to tun fi wa tun se mistake yen wa ngori ara won mo ti e gbo wa si kan won ni bawo le se fe ko tun ri ngba te mu eni ti o da pe si waju te ni kan to da pe tele e mo pe ni ajo yen o wo se pe bo se ri gangan niyan fun awon ti won la won se joba expiring country tan pe Nigeria ngba teni to je si waju gangan o gbadun leni to wa waju ten wo gege bi are so eni ti o da pe leni ko se olori ki le fe ko sele se awon ti e fe to mo lara tori ti block ti o gbe foundation le o ba ti le da ti o duro dede ti o lalafia to je pe gba ni fi nsare ni fi nwo ile yen o pada wo na ni ni to nsele pelu expiring country to nje Nigeria ni ami temi kan fe ki gbogbo en sisters mi gbo oni pe iwo to ba lo re fe lati fe se loju bi to wa fe loju o ma kanju awon baba wa na ma so pe won kanju tu olu oran ogorun e o to se lobe ma kanju ni bi nsin a gbo pe won ni en to ba ti wo 35 years to ba apply visa ko ni jade yo wa ri be ko ni ri be Ajayi France on ti olori akaba ti sina mi understand yo wa ri be ko ni ri be ni bi bayi awon na ni lu won o tori gba ti won ni won stop direct flight won pada stop e ko wa lati Nigeria o tin lo su meje bayi a wa se we olodun meji fi sise won stop yen o tin lo su meta lo bayi yo ri be ko ni ri be tan ba ti le so nkan kan ta ti gbo lerefe awa ti mo awon na ni lu won at any time ni won le gbegbe se nkan yen ko de se n to le ye won lowo ewo iba se pe se ni awa na ba lawon olori to da ni expiring country ti won pe ni Nigeria ta ba ni awon olori gidi to da ni njo ti awon orilede ti n fi ako akekori to ti ni awon gbodo ri nkan kan to jo direct flight pe balu kan ko gbodo fo lati Nigeria wolu iwa direct se bi se lo ye ka ti digbe se ti o nipon ta awon olori orilede wa na o ti gbe bo a ri yen tori pe gbogbo won kosibe ko se to fe wo ilu iwa ti o wo ilu nigba to ba wu Ghana nbe yen ni le le nbe on legbe Nigeria nbe to je pe by road le yen o fi lo orile re ta wa yi won fun Ghana ni ntemi o ti e focus pe won le fun Ghana a n gbo visa on arrival fun Ghana ni lui leyin e orile de tun wa sa awon orile de kan won sa won won wa sa o wa je orile de lona adorin orilede 70 orilede ini ilu ta wa ina fun ni fison ni ara fa pe tan ba tin de o kankan mo jan fun won to je pe ta awon orilede yen ni jo koja kankan ra ticket lati ilu won kan ma bo nbi awa tan yebeyebe a ri nkan kan to ti e joruko wa nbe so awa ta de wa ni ilu ta wa je ki ni oko yi wa gbogbo omo Nigeria ta wa ni diaspora especially awa ti message ni kan ju lawa ta wa kaakiri ile awon Fulani funfun ta wa yi se n pa ta wa nile awon Fulani funfun ko n se ilu oyinbo gangan la wa e sa America la wa e de se London be ni de se Europe la wa be ni o se Canada awa gangan ni message yi kan ju ko si nkan kan to le ma sele ni orilede ti eyin wa bi ti emi wa si oruko orilede to ti expire ta ti jade wa tan pe Nigeria ti awon people ta n ba gbe tan le gbegbe se akin lori e tawon ta n gbodo won to ran ti ri wa tan si finish na n pe won ti ri wa tan pe a ni olori gidi won ti di pa awon olori ta ni o feran wa
awon na wa dodo pe ta wa awon na ta n ba won gbe ta ba ti ren to wa ti o da ti enikan ba ti wa ti o da enikan pere iyan bi 1 million ni won mo fi iya eje ni ilu awon Fulani fufu ta wa to jo ye mi ati yin tori di eyin ko e je ka lu ku o se medo ko se jeje bi wo ba lo fe se bla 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 bo wo fin ba mu e tanju e sile ngbo ba tun dele o tun pada tun ma pariwo na ko fe jade ni awon kan ti dele nsin gbogbo ntan na o pe a kan dele kan lo bere business won na tun se won owo ya tan fe fi kun to seku ni kan sa ti e tun sa jade nle orilede ti o ni ma dun mo yan pe yan fe pada si Nigeria la koko tan ba ni pe bo se wa wu bi Nigeria se wa worst to yen tan ba ni ke bi compare pe orilede wo le yin se pe Nigeria ti e tun better julo for now ko si to ba wa jero e fun an comment orilede wo le yin ti e ro pe Nigeria better julo for now ni bi boro aje se dojude ti gbogbo nkan ti baje mo aspiring country tan pe Nigeria la asa ti jeta sefa ti won na ni Benin Republic orilede olominira ku tonu sefa tun ti ju naira lo nsin te ba fe gba 1000 sefa e gbodo drop 1000 3 naira le gbodo drop ke to gba 1000 sefa sefa tun ti ju naira lo for now ti e ba fe gba 100 sefa bayi ni kutonu abe fe gba ni border won e gbodo drop 103000 no she 103000 ko niyan le ma drop 103000 naira le se wa gba 100000 sefa agba 113 sa sefa nsin to sumo wa pe kipe ki Nigeria o ti ju naira lo gbogbo e na lo mu gbogbo nkan le lorilede tan pe ni Nigeria aspiring country tan pe Nigeria tori ni jo nri te ba ku 100000 naira de border te ko de ku tonu 300000 sefa le fi gba de pe te ba ku 1 million naira wo ku tonu ni jo n e fi gba 3 million sefa nisin te ba ku 1 million naira de ku tonu ko tun wo 1 million sefa so ko soro aje kankan ta won tun lo ku tonu lo raja wo Nigeria na le ri se nsin to mu aje wa so that e wa so fun mi orilede o le ro pe Nigeria better julo to san julo alaje elewure won ni Saudi Arabia se nsere ni alaje elewure se nsere ni inti Saudi Arabia fi better Nigeria 100% ni e je kin box brain wa kikini kan ye wa bi won se jagun to ni Libya tan fi pa olori won lati bi amoye odun sibe Libya si better ju Nigeria lo bi won se jagun to ni Iraq lati bi amoye odun Iraq is better ju Nigeria lo. Be ni Lebanon better ju Nigeria lo. Lona wo eni kin sa wo. Bi won se jagun to ni Libya ti won de fa ti Iraq na. Ojo wo le ti ri ti balu land ni Keja abi Labuja to kan mo Libya ba won mo Iraq wa tan na fe wa osu Nigeria. Ibi dipo be nse la won wa tun gba by road lo Libya. Won de tun wo be won de tun sise. Ebi ko won tun ri nkan fi ranse sile fi se dada sile. Se ko wa better ju Nigeria lo so mi orilede kankan ta san julo ko si orilede ti won ti ma jeje kuje o lawon to pa won ti se dari be no ti ma jeje kuje ko so orilede ti won ti ma jeje kuje so ye wa amo pelu be orilede kankan ti Nigeria san julo o si mo ni 1980 exactly ru ojo eni no exactly ru ojo ana ni 1980 ti e ba fe gba wa yen te ba se $1000 nigba yen 550 naira ne fi gba $1000 ni 1980 ni exactly ru ojo ana ojo kedogun osu kesan 1980 e fi 550 naira e fi gba $1000 ni asatana to je ojo kedogun osu kesan 2021 e wa fi 550 naira gba $1 e wo ba ye Nigeria se baje tan patapata 1980 e fi 550 naira
$15 new if you buy $1,000 in 1980 as at September 15 and now 2021 ewa fi $550 gba $1 new dollar eyo kan ori de wa Nigeria san julo ori ta ba npariwo ta npariwo ta nfe ge ta nfe fun sibe yin ko si ma so pe wo Nigeria se de wa okay pe leyin te ma so pe wo Nigeria se wa okay because I want ti won wa ninu expiring country ton pe Nigeria yen ti won le complain rara tori pe awon to nje wo ijoba atawon ti won fowo wa tan ko to je to emi ateyin fun tan kan ma fi threaten awon ara won tan jo ndupo bi awon tout tan lo awon ti won je niyan so ru awon yen nisin won ni so fun yin pe Nigeria o da te ba de lo awon tan so yin na ko so mo won ko si awon kankan Nigeria won ti ku won free ko ti dulo yinbo ti Nigeria ba da awon ti n ko le awon lowo pe kan mo ba won se gangan danduku to ba dasi ko tan se oselu won lori ta won yen no do mo won do si Nigeria kan jo mo yi to se n ko ma ti awu jade pe awon mo lo kawe nlo yinbo wa ni kiye kiya lo joko ti awon wa lo mo won lo mo visit won so la se n so fun yin le mi se ja la tun se jade ti toni lati so fun yin sisters mi oro ti yin lo ma n kan imi lara ju eyi pe program wa to koja lo na oyin na le ni program yen ta fi soro ti eti te oro ti kun gbo titi e vidi ta fi so fun awon baale ile ti won soju se lori iyawo oro ti yin lo ma n kamela eyi keyi ilu te le wa eyin sister mi te n sise zagala nbe eni farada eni ko ma ti lo nfe kan julo le be fi en si mi ni baba omo mi erin e pa mi erin e pa mi to ba lo kanju nitori oko e o te to ti tori o to ti tori amo to ba ja si pe orilede ti e wa aye ba ti wa pe orilede te wa won ti welcome awon eyan pe kan pada wole e le lo e gbo mi ye wa ti mo pe bo se nlo leyi to ba ti dele boyo get fun enu return ticket wa pada but orilede te wa o ba ti ma gba awon eyan lati orilede tan pe ni Nigeria expiring tan pe ni Nigeria ma ti dalamoran o a so boya eni to ye pe to a bi to n wa yi emi ti fe bo to sa to n be olorun bi ko olorun yo n kuro nbe ameni to ba n sise ni bi to olorun ti ni to ko olorun fi fe se mi awon to n ba sise tara n de ma farada nti o ba n la koja nbe lowo lowo ko ni jara lo lase olorun adekunle olaide ko ni jara lo won olorun akoko sanu wa ni Nigeria ami mi n fele so fun wa pe awon baba ni won je isu ese awa omo ni won tin yo awon baba ti won gba ominira ni 1960 emi o ti de mi mo boye yin ti de emi o si nu won gba ti won gba ni 1960 awa ta de ni 70 awa ni won wa fe ma yo egun elese wa soye awon tan de gbo ominira ni 1960 awon ni kan ya mo fi suru mo fi faaji se party won lemi se n ro e gbogbo olu ti kaluku ba wa biyanju won ba tolorun ba fun e lagbara lati se lori kini o lori awon ti wo na ni ni Naija boya ore ni boya aburo boya egbon fe ni to ti bimo biyanju a mo pe ko se yin kaluku ti o fe mo wo ma bi awe eran ti o ni fe gbegbe se kan abi keji lati le wo bo se fe ba lo se fe mu won kuro ni expiring country tan pe Naija e ba mi share program mi be se n wole mo really appreciate gan Adekunle Olaide mo ri pe ti share mo really appreciate e ba mi share program yen je ko rin jina orilede to ti expire ni won pe ni Nigeria ni orilede ta wa wa nbi bayi igbese meji ni jin orilede ijoba orilede ti gbe lori Nigeria ti ijoba Nigeria o de ri nkan kan se si to de n ko ba opolopo awon omo expiring country awa ta jade lati nu expiring country ta wa nilu yi to de n ko ba wa opolopo n ko ba opolopo ifun to n ko ba to se n wole kini igbese yen ni pe lati inu osu keji ni won ti je ko si direct flight mo ko si ba lu pe ko fo direct lati Nigeria wa si lu iyen ti n lo osu meje bayi ni bi osu meji tun koja seyin sin won tun da duro pe lati ma se we igbelu sise fo mo Nigeria ni lu ti a si wo pe we won gbe ise pe bi se opin o se deba ti won le ma se we igbelu sise pada atawon ton ti e ti n sise ta de won ti tan ton tun fe se renewal iyen di meji keta ta tun gbon sin ni pe a n gbọ pe won ni won tun da duro pe ni ti ọjọ́ orí ẹ̀ ò bá ti mọ tó ogo márùndínlógójì
since 35 ti o ba ti to pe won ni je ki visa won mo jade tan ba apply for visa mo gbo awon ti awa n gbo ni ilu ni awa wa ta ba de ti gbo nkan kan a jade ba ti e ti gbo kan a tun jade a tun fara wa ni mo ise itolorun yan wa ni itolorun gbele wa lowo olorun de ni je ko su wa ko ni je ko re wa soye eleyi eleketa ni ninu odun kan ta se wa ina 2021 yi ilu ta de wa o je ilu kan to je pe to ba ti le gbegbese kan lori oruko to nje Nigeria won tete igbese kuro lori igbese tan ba gbe ki lo de nfa ni pe awon ta wa ni bi adari ni aspiring country tan pe Niger won an ri ta wa ta wa lawon le laruba wa won ri ti wa ro rara won ri ti wa ro tori won mo pe ko si nta fe se e je ki n so kini gan ko yi wa gbogbo ala n wori Facebook wa ari bi won se protest fun Yoruba nation ni Canada won se America se London won se ni Europe Brazil se ti won won se ni France won se ni Germany gbogbo orilede na tin se ilu wo le ri ti won ti se ni gbogbo orilede to je ti Larubawa to je le ilu awon Fulani fofuta wa orilede wo le ti ri ti won se video pe amo Nigeria gather jo na fe se bo rally ni fun Yoruba nation abi boya awon eya keji ti awon awuse yibo ti na fe se tawon tori pe awon orilede ta wa ti wa ta wa awon o gbagbere gbogbo ru nkan yen bi en meta ba kura won just pon fe se rally wuri kan e bara yin ni aspiring country 31 so ti ye so tori die ijoba orilede to ti aspire tan pe Nigeria won ri ta wa ta wa nlo awon laruba won ri ti wa ro rara rara ti rara ile mi se ma n pariwo pe kaluku o se medo ko fowo omo e sabi aso nibi to ba ti n sise kaluku o se medo kaluku o se medo ni ko fowo omo e sabi aso nibi to ba ti n sise so ti ye tori pe a lo lori gidi ni aspiring country tan pe Niger ta ni boya won a jade fun wa nigba ta wa nbi tan fun Ghana ni fison naira fa a tin gbo o de n pada wa si muse tori pe kini owo tan na ni Ghana cedis tan na ati owo ta na ni Dubai rate kan na ni o won ojura won lo a nigba ti joba Ghana ri pe awon o ni ise ko soro aje won ba joba ilu ise pade joba ilu de okoda ri tan le fi se irorun bi iranlowo fun Ghana niyan sebi Nigeria she finish lawa gbogbo orire lo ti ri wa ri pe a ni owo wa loro gbogbo nkan la ni ama won adari wa lo ni je ku je won sa ri won sa mo bi won se nfi portfolio ko wa si lu tan wa fi n kole nla nla si lu opopolopo ile ta ngba ni lu ta sanwo to lo kole lori awon to nje wo wa Nigeria to je ojelu wa awon na ni na ni lu ta wa bo se ri niyan Leure Yusuf Yoruba nation no going back bo se ri niyan so opopolopo ile ta n fi wo iyebiye gba lawon ilu yi awon people to n ko wa je ni Nigeria tan na wa na ku awon na wa n ko so awon orilede ta wa won ti ri wa tan pe awon adari wa o laanu wa tori nilu oyinbo awon emi eyan o je won lokoda emi awon daba eye ateranko o je won logun ka tun ati wa so teyan bo Nigeria emi eyan ojo awon isejoba wa adari wa lati toke desale emi eyan ojo won loju debi ta wa so teye nilu oyinbo a le nawo wa bayi te nawo bayi nilu oyinbo te ye ma bale yin lori owo nbi ti o de ni sa loko ni sa fun yin te ba nawo le bayi yo bale ni ni Nigeria te ye ba sa nkan je nile le te ba n jade bo lati nu ile e ti data o won ti fonka tori pe fekan tele won mo pa buru awon eye niyan dabanu ka to wa so teran ko bo nilu oyinbo gbo awon nkan daba yin o n sa fun yin won ma n to yin wa ni wa ma sere lori ese yin tori pe ijoba tawon ilu oyinbo won kie fun won ka ma ti wa so emi eyan I really appreciate you smally so ka ma ti wa so emi eyan be se nwole ma ba mi share program ye ba mi share e ma gbagbe ati follow mi lori page ta wa yi kan ni ta wa ni Acolas Global ni page wa e ma gbagbe ati follow page ke follow e ke like e ke de click notification yin ko wa on kududu a ko ni baje o ami adekunle olaya olayide tori de ile mi se tun fele tun bo sita pariwo fun wa so ti ye ma de kenikan ten bi bo fe ni ba nten ni Niger pe o ma bo iwo ni ko owo 36 e pe njo wo ti ko ti e ma lo le lasiko yi nibi to wa ko se ni to be bomi komi n to ba mu dele na ni wa gbe bukate le lori ko de si nkan kan to sekun nle she finish ni won ti ri wa tan Nigeria de ti tan o ti tan patapata
so ti ye o ti tan patapata because orile de ti nkan o ba ti ro mekunu lorun ko si nkan kan to lo si ko si lo si waju kankan be orile de to ba je pe eni to lo awon ti won ko owo ilu je tan pe awon lowo oloro nikan ni ba tin gbaye gbadun ki so orile de ti nkan ti rogbo eyi o ke bi eku nbe omo niyan gan ofon bi omo niyan orile de ti mekunu o ba ti je te ara ba tin ni mekunu tara ni mekunu ti mekunu o lo sise ise agbara to je pe in ti o mu lo le oni to nkan ninu ise agbara won ba to tun wa mu lo le en ti o tun wa ni kan kankan lati fi ra je so ru orile de be yen ke se bi teku tin ke bi eku rara te ye gan o ke bi eye ilu kan la wa e ko se mi lanu mo se de lati chicken market ati man reran ra nkan kan ni mo ti e fe network o da ni be mo ti fe bere live chat ti ni pe kin wa ma se live chat yen bo lori rin on driving ninu oko ka foju ri awon bi ti won se leto awon bi ti won ya soto gege bi oja ti won tin ta iran ta die ra nko be owo pin ni sin ta de ra nkan yen lowo ti bi bayi te de se be ti inu port yo bi okun ile melo le ti le fe gberun marun se be Nigeria sin te le je fun jo meji so o ti expire o ti due won de rita wa ta wa nita ite kan mi ju ni pe awa ta wa kaaki ilu awon fulani funfun atokunrin atobirin wa ta nsise ilu awon fulani funfun e je ka se jeje kaluku ma kun fado akolon de wa polo kaluku de moju to kaluku moju to bi to tin sise se n balaye mi awon ijoba orilede to ti expire tan pe Nigeria yen won rita wa ta wa ilu awon fulani funfun ro won riro rara bo ba se wa ka se ra wa ni won riro ko to ba je pe ijoba to ma n lanu mekunu ni ko ye ki nkan le de bayi nigba te ba n bo wa lu pelu fisa osu meta te ti na 1 million naira ati nkan kan e wa ma fi 1 million naira ati nkan kan yen gba salary 100,000 se ri pe owo eru owo se ri pe owo suka ti jowo eru lo because se ri pe owo ise ti jowo aso lo abi e bara so legberun 5 te n ko se si legberun 10 se ri pe o ti jura won lo bo a l'option ko sin ta fe se o ti dada ke fi 1 million naira ati nkan kan ke fi rin ajo yen na ni nitori pe kini iba se pe orilede ta wa yi niyan ti ko 1 million naira lu ilowo ah ka die si ni yo ni le ise ti odoga ti o ni le ise fun re ti o mo gba wiyan sise 1 million naira Nigeria ni o wa ni yi mo yen mo wa mu wa lo si ranti ni September 15, 1980 ema ko 550 naira le e fi gba $1,000 ni September 15, 1980 e fi 550 naira e fi gba $1,000 ana ni September 15, 2021 awa n fi 550 naira gba $1 e wo bayi Nigeria se baje tan pata to ta pau e si duro lori pe won Nigeria na se de wa oke eyin te ba nso yin se wa oke dada e bi ra yin pe se wa oke because mekunu te ba tun ba won so pe won Nigeria ko bi re pe so n wa oke o to ba da won tin ko wa je bi eran janja awon le so tori bi wa Nigeria yen na tin rowo be latori olori de sale tori dori awon ori ade kini kan kan bo ti tan tin je niyan Adekunle Olaide won ni kilo fa sele si awa ti ati lo si Arab country ti won tun fi iya je wa lai ni koko se fi iya je lai ni koko fi iya je ni Nigeria abi nibo ko ye mi dada o eni kilo sele se te lo si Arab country ton fi iya je lai ni koko se fi iya je ni Nigeria abi nibo e je ko ye mi so eyin te ba wa du lori pe e si n pariwo pe won Nigeria e bi ra yin pe se wa oke ebira yin lere gbogbo enu ni mo fi nso bo se nso pe en Dubai o eyin kan e mo so Niger pe won ni ko ise en Dubai ni pe kini kan God bless Dubai, God bless United Arab Emirates, God bless United Arab Emirates, God bless United Arab Emirates. Awa wa nbi bayi alhamdulillah a ni ri wahala won ni da si wa lorun awa na ni da siyan lorun a ni jo en tan wa laso lo ati mi ateyin
tori pe kini a mo sadura ika to ba nfun ni jije mumu iyan ma sadura fun ni ibi orile to ti expire expiring country na pe Nigeria se be lati se jade ngba ta wa na wa nle kaluku na lo je chairman laaye kokan to lo nfi wa eh sister mi le wura Yusuf won ni God bless Saudi Arabia. I really appreciate you oje eseun ru ayan ti ma iru comment ti ma nfe niyan kaluku obe Olorun fo orilede to ba wa to tin ri je mumu to tin ri nkan fi ranse si yeyo monle so ko se bi sara ati be Olorun fun Nigeria oro Nigeria ti ko ni ta mo so bi God bless Nigeria. Olorun bless Nigeria gidi gan ikala won to wa ngbogbo waju ta won waju Nigeria won na mu wa leran ko na mu wa leran ko Nigeria ti ko ni mo so bi God bless Nigeria ni time wo ni time wo a wa ni 7:18 pm lodo ti wa nbi se time le mo so bi God bless Nigeria. Are you okay? Kaluko be Olorun fo ilede to ba wa sister mi eni ni Arab country se ri atijo mo pon fulani fo tan ba gbe won buru mo fi so bi kaluko mo fi suru si gbo ta ba ko Olorun robe fun wa ni aburo mi dada wa Opeyemi Afis oye kan mi Opeyemi Afis I really appreciate you audio from United Arab Emirates lago melo le ma so bi God bless Nigeria ni time wo ko si time mo ede kongo dagun meji kaluko lototo ofun ati togbe giri ede kale ko keko e lowo ki lo nje God bless Nigeria ni time wo God bless Oduduwa nation talumba yen so God bless Nigeria nigba wo blessing tolorun ti gbe fun Nigeria tipe tipe tawon oyinbo yen ri ngba yen tan na fe lo ko to di kun baba wa ya wa won ni dada awon fominira awon na awon na ti dey before 60 awon na gbomira 1960. I really appreciate you, sister Miss Molly. Only me, Almighty Allah bless Oma. Amen. Kaluko be Olorun fo ilede to ba wa. Ko saye lati ma so pe na God bless Nigeria nigba ko saye mo nigba kan ni. Yoruba Nation now, Akim Salawu, I really appreciate you. E ba mi share program be se nwole, e ba mi share. E ma share be se nwole. God bless Nigeria nigba wo niyan. God bless Oduduwa Nation. God bless Yoruba. God bless ile Oduduwa. Gba an to ba fe kile Oduduwa lo, ton fe ka si wa loko eru, a fi mo ru en to fe je na baba kan ba won ya kan, ko Olorun fi ku yo pon mi won lojiji. Ajayi fresh won ni let us support Igbowo Osa. That best thing. Bo se ri na niyan. E share program e ba mi share ko Govera. Adekunle won ni they tell that Nigeria is sagala. Won so be clothes won ni so be si e be ri ba won bi awon ta sanjade labe won e be ri mo se treat wa. God bless Yoruba now, amen. E be ri ba won ta sanjade labe won se treat wa awon iba se wa jeje awon iba se wa gege bawo la ara to ba se gbe wa e gbo n to lorin yen ko ni oni temi ye mi o bi mo se so mo mi gege temi ye mi iba se pe se ni ile ta ti jade orilede to ti expire tan pe Nigeria ta ti jade ba se pe lo gbe wa gege se ise ti won se eyin e je kin bi yin Adekunle Olaide ti awon Fulani ofun ten ba ise tan se yin nje won se awon omo orilede alawo funfun to gbede won bi ti yin nje won le se won ko worse to awon teyin te je dudu e keji de ni nje le ro mo America abo mo London abo mo Europe kankan se be lawon le alawo funfun ta wa ile awon Fulani ofun ta wa. God bless Yoruba Nation, amen. E le ri now se bi awa la nbebe pa fe gba visa osu meta osu ke pesa ti e wole ka wa na wa osu awon orilede awon ilu Fulani funfun ta wa yi won tun ma nfun awon orilede bi Europe nkankan anybody to ba ti ni pa Europe ni America kan ma nfun awon yen ni 300 naira fani awon ti won ni interest ati e ti wa lu yi ti won ni tension lati wa si le wa Fulani funfun ta wa lati wa joko awon na ma nfun ni offer nkan to da to lati mo pe won ni time lati wa joko si lu awon won ti mo na but won mo pa wa awon adari wa nfi ya je wa won foju wa tena tori e won ni fun wa ni offer yen offer 70 country ni won fun ni visa naira fa ni lui ko soruko wa nbe Ghana wa nbe Ghana e wa ni God bless Nigeria nigba wo. God bless Oduduwa Nation, thank you Olaide Adekunle nigba wo adura ton tin se ti pe pe en ti re ge ke ba ti ji wa ni go tom America baji to ba ni God bless America ohun ri n to nfe lowo ijoba ilu e
tomo United Arab Emirates ba ji to ba ni God bless United Arab Emirates orin to nfe lowo ijoba ilu e nje yin ri nte nfe lowo ijoba orilede to ti expire tan pe Nigeria bibi pe wa so pe God bless Nigeria orin ti mo ti mo ba lenu awon popsi mi lati kekere lati kon ti ko si mi lo ta ma so pe God bless Nigeria ngba wa n school ta ba tun wa lori line nile iwe alakobere in la fi pari ta ba ti fe korin akowo nu class ngba tun wo secondary school na ba kan na lagu melo wa nu egbon to lori ko ni oni Nigeria ego beta lati gba ti lodun kelo ego beta to nti wa nkekere ego beta ta won ti ndi baba ego beta ta won ti wa di baba grandpa pe so wa o ma be ta yen odun o lo fe je te so pe God bless Nigeria se wa okay yin te ba tun so yen lenu Nigeria to the cast aspiring country nigba wo ni yen mi ri country te fe mu pali green yen de ti won ni wo won agbeyin fele kan to je koja ni port of entry won in ti orilede na ilu wo la wa so julo ta better julo mo bi wa le mi re ni kan to ti le dako pelu kan bayi ni Nigeria ti better julo bayi mi re ni kan to le so pe okay wa Nigeria better lu bayi e je ba mi share program iranlowo te le se femi niyan npe ke ba mi share program e share ka kiri na platform te ina wa e share dada ke de ba mi follow page mi Akulas Global e follow page yen ke like ke click notification yin ko wa on mi ti ri orilede na te le so pe Nigeria better ko san julo Adekunle Olaide oni they beat me because I'm Nigeria. Lorun abawa gbanu le yen fun yin. Olorun a je ka won ga yin le ma se fenu yin fun yin. Won ni se fenu ara won la se Olorun. Gbogbo te ba lo pelu won alafia le filo. E fa abu ara wo be. E ni fi abu ara jade la se Olorun. Orilede wo ni Nigeria san julo? E so. Orilede wo. Benin Republic ile lominira ti Benin to wa legbe wa. Inu si ki loruko e sefa to ti general lo yen. Ori de wa Nigeria san julo mi ti ri bi Libya se to ta wa na ma pa ro ke ma je won tan yin lo Libya o sibe awon mo Nigeria se tun smogo ara won wo Libya won de tun to bi pe awon to wa n be ro to awon dupe fọlo awon si nsise awon si ri nkan fi ranse sile ton fi nse dada o gbugbo alade jo gbo lajo ri pe to won jagun be ti se ogun kekere ton fi pa lori orilede won ti o de ti rogbo di ba se so sibe awon mo Nigeria de tun yanju mi weku wa ku lona lobe ka ku de tun ri ti e se won ni ko si o ilu ti Nigeria beta re o ki Olorun gba Yoruba nation fun wa ni o ami mo really appreciate you small lati oma ko si lu kankan ti Nigeria san julo ko si bilibi a se to yan mo Nigeria to smogo ara won lobe won de sise won de tun ri daada se Nigeria wa san julo ni Nigeria ti won ti wa ja ru egun tan ja Libya so wa ri be abi bira ki se to ta n pariwo se ba won e to nlo kan to wa n be tan si n sise tan wa n le bi to rorun ka te gbogbo nkan ba wa n bi kan ti won pariwo bo se wa ka ki awon le Fulani fofun ni yen lawon ilu tan ti jagun ri tan mi gan pariwo pe ilu tan ba ti jagun ri e mo je won o tan yin lo be o nkan o ki n rogbo o ilu tan ba ti jagun ri bi wahala ni o ki n rogbo o ebe mi na n pariwo e e so fun mi so bo se wa je tan ti jagun ri lawon ilu yen eniyan ti hello je ki mo because o ti wa lodo mi ti o ba ti ni washing ti o ba ti ni workout je ki mo kini ite da pada fun because ago mesan ni mo da fun mi den fe disappointment e so fun mi kolorun ko sanu fun wa gbogbo àwọn ìlú tán ti wá fa wàhálà tán ti jagun yẹn tó tún fi wá sàn ju Nàìjíríà lọ àtúnwá ra àwọn ọmọ Nàìjíríà tán tún wá ń smogo ara wọn lọbẹ̀ lọ ṣiṣẹ́ tán dẹ̀ tún rí dáadáa ṣe so ṣélu kan wá wà tó wá tí Nàìjíríà wá lè sọ pé òun bẹ́ta pé tọ́ wá ìlú yìí o ká ti wá sọ pé Nàìjíríà sàn jà àwọn ilé lọ kò tí ì sí kò sí ìlú náà mo wọ Benin Republic mo sunrun bí orun tó fẹ́ súnmọ́ ọ̀sẹ̀ kan ní Benin Republic mo rí iná bó ṣe tàn títí wà ona moto wa loto ona okada ti moruwa wa loto ona elese wa loto lori titi ibi tan se le fe lese won bo kada da ko gbabi abi moruwa ibi tan le se fun moruwa to kada won bi moto da ko gbabi okada ti moruwa no de to be kan lo gbojo ona titi ti moto n gba ni Benin Republic ile olominira Benin to wa legbe Naija
ni be to pe la ni wakati pe ni se te ba gbera ko mba dan ti wo be lu o wa ni Nigeria san julo ko si lu na lagbaye mi ri ni orile de wo ni njija do pon ti fe wa omo be omo jado pon fe wa osu na nja ko na ti wa sise bi se omo odo le iwe teyin sister wa se kakile lagbo wa orile de wo le gbo ti omo won obirin be lobirin be so pon fe gbianju ko na ti lo sise omo odo ni Nigeria e le gbo ki wa lo de nkan to wa n bara yin so de su lori pe won Nigeria se wa okay se wa okay je te mi ati yin se ni bi ta wa ko ye ka sise ka ma sise bi irin olomo ja jeje liri ko ye ka sise to le to be yin na to ba pa ti a se jade lata be won won ba wa kirin fun wa ni to ba dan ti won so mo ti won na gege ni won o gbo mo gege na won na gbe gege ile le ta wa n bi bayi olongbo lasan lo fe jabo lori oke tawon kan gbianju lati lo wa kin la ma npe ta gbianju lati wa bedi wa nkan nkan to longbo yen ja si lati ma ye lati safe emi olongbo yen se bi joba ilu iri won ninu camera pe awon kan de safe emi olongbo yen se bi 50,000 adota owo ilu yi adota 50,000 owo ilu na fun eni kokan amo ilu yan ba si mu adota 50,000 lu ta wa lowo nisin owo to mu lowo yen o ti le ni 6 million Nigeria e so fun mi ebo longbo lasan ni won gba emi e la gbe ko ma jaboku e mo ye yan ti Boko Haram ti pa Niger ti Fulani esme ti pa e mo ye ta won kidnap ti kidnap to e kun won den lu eje won fa won lo se lu ina ni e mo ni ta ma so pe ni wo Nigeria se wa okay en ten so Adekunle Olaide Adekunle Olaide won ni mo wa ni Nigeria bayi okay ti wa Niger mo wa Nigeria bayi nitori iya ti won fi je mi ti poju gbogbo omo Nigeria ti o wa ni be ni olopa to wa ni police station won ni iya ni police station won iya ni won fi je won okay se ni ilu oniyan ni o ma bi e se ni lori iyen ati soro to po lori ite so yen pe wa Nigeria bayi pe but owo omo Nigeria to wa la amo olopa won na fi ya je ni o ma ko le ma ri be idi ni pe gbogbo opolopo yen na te ba wo ko n se gbogbo awon to wa la amo agbofinro olopa won lu se ja awon to pa won ga won kan weekend tan kan lo wa won lo be no awon kan to pe bi awon to sa jade nle towo lo agbofinro pada te nita awon kan de wa to je pe n se lo ja si pe ki se pe awon yen boya awon ti won se wo na bi tan sise na bi ta agbofunro ko bo se wa kaakiri niyan ko si ilu ti yen o si but imi kan so ademo pa awon oga kan wa because awa ti en la koja nu ile te tin se imi ma so ku mo mo daada awon oga kan wa to je pe ilo ti won lo o awon sisters wa bi eru ni but ki lo mu gbogbo ele na wa se imi si tenu mo to gbogbo ele wa imi si tenu mo koja pe baba to bi me gangan ko wa kerin fomo awon ara ta de ti ri si finish niyan pe to babe oku na ni e bo ba si wa won la won se nigbati baba to bi mo ba de ti wa kerin fomo tawon ara ta de ti ri be won ti mo pe bo ba sanrin mo waju ko si babe o se won ma ma treat won ma se bo se wu na ni abi mi kan so fun wa igbese to ri lede ta wa e ba ti lo n fe gbe loro green passport ta mu lowo won o gbe to ran na ni ilu won ama fun te ni pe ke gbo dada kaluku to nsise laye ibi to wa leyin sisters mi kaluku o lo se kini e lo se jeje iwo to ba mo pe oge olorun si nfi fe yin sira yin lemi tete fe se loju si die ma ni tori oko e kan abi tori kini kan se understand mi abi wo to ba te wa je pe se ni olori ofe to ge ba gba ko gbalu to wa soda si lu mi ori ofe niyan ori lo amọ lori pe won na awon ilu ta wa awon ta wa n ba gbe bi bayi ofe ta tun gbo ni pe eni ti ojo orire o ba ti to 35-15 won ni je won ni gba fun lati wa lu mo pe visa oru won ni mo jade a n gbo soye bo labe be na la to ti won ri ro elomi na iroyin ni mo iroyin mi na to tun jade pe to ba jobirin
toju ri e ba tin to 15 that's 25 pesos o ma jade amati 15 ati 15 ati 25 ati 35 ite mi so fun ani pe kaluku lo mo nti won fi ba se pali te kan tele nta mo njija ni pe te ba fe se pali ko ge ojo ri e ku ni mo fi le di ojo ri e sibe ngba ta ba ni boye nto ti e ti wo boya bi 40 odun ni da ni ko se pali ko lo fi bi 25 se abi 23 tutu to wa di pe to fe afete taju din readers Ayola Yellow, I really appreciate you. Happy birthday to our mom. Long life and prosperity. Emi mama she ku odun laye, wa je njo mo pe lase Olorun. Awa no se mo jina je fa wa na. La la hola wala qata hila bil halila. Sujo ni ti wa dura mo gba. Pe se wole gbogbo le ma ba mi share program ina lo hotel se fe mi niyan. E ri pe mo ma so na pe temi nfe latodo yin gege bi ran lowo gbogbo yin fans mi na ni pe e ma ba mi share program mi. E na e share ka ki sinu on platform te ba wa. E ba mi share Tajudin Yellow, only thank for the word of advice, Baba. Allah is your strength, Bosman. I really appreciate it, brother. Me, Amina ya Allah. Amina ya Allah, Baba. Me, thanks so much. Much love, Baba. I really appreciate Ojo Nitiwa. So, Kosi, e temi ama so fun wa niyan. Ati 25/35 to ba se fe loju nbi to wa fe loju tori pe already awa ma so pe ka ge ojo ori kuru ni. Ta ba fe se pali e ma fi e ma se lo de ojo ri yin tori pe ojo waju na ni ko ma affect so ye so to ba tun di pe kini yen ba tin lo ba tin gbo kun ni to ba je 25 years o ma lo to ba tin lo na atun jade atun je ke gbo tori mi o ni paro tan yin je mo ma so mo tin so bo ma to ma tun so fun wa kaluku o ti ran lowo to ba le se fun tin ni o fun others fun eni to ba le se fun won ni enikeni ti wo ba nipa lati san lowo fun le nikeje toju e fun awa ti a sinire ta wa kaakiri diaspora to ba n ko le fi ran eni to wa nile lowo ele o nse ko bi alaju fun eni to wa nile lowo le mi so o e ma fun won ni ejaje e ko won bi won se n peja e jowo olorun a de bi eju gbo alade gbo ata wa kaakiri diaspora ateyin te wa ni orilede ti wo ti expire ti won orile expiring country ti won pe ni Nigeria gbo alapapo Olorun o de gbianju alade eti mi a ma so fun wa o na niyan pe e jowo e je ka iran lowo ti kaluku ba le se e je ka se e je ka se fun awon ti a ba le se fun boya e gbo mi dada e je ka se iran lowo yen fa awon ta ba le se fun lọna wo ni mo se je kin so be ni pe adijo n gbo n to n lo ni inspiring country tan pe ni Nigeria adijo n ri ran lo te ba le se fun to wa nle e je ka se fun won amọ e kan ma gbagbe bi mo se ma n pa lariwo lati igba tọlọrun ti n lo wa lori kanin lati ma jade fun imoran ta jo ma n gbara wa pe ma paro fun eni to fe wa silu to wa ma paro fun eni ti ọlọrun fe lu e fun lati wa sibi ti iwo na wa ma paro nti oni ba pade ma paro fun ko ma ba pade so ti ma paro fun o san ko so otito fun bi olorun ba fe ni elo fun lati ko bi won se npa eja tori eni to pe lati le oni de egborun marun to send e si owo yen ko ni koko ko sibi ati o fi na tan bi ko se pe ti o na ba ri bi to le ja si lati wa owo won ba so na ba le fi ran lowo lati je ko na move red one yellow won ni yes o baba na Nigeria o that location for one country is not fucking working again no God will give us our freedom so next inshallah amen bo se ri ni so ma paro fun tori pe awon to wa Nigeria ko ba ko ro ko jo pe won gborun le o ti ku o ngbo mo le nsin gbemi le ni bi ka luku se won wosu lati wa owo yen na tabi ko na ti e japa ma wa paro fun de gbianju eto ba le se ni gbianju ti e na ma de gbogbo ona ti o gba ni lara pupo ma gbogbo ona ti o ti e gba ni lara rara gbianju eto le se bi gbianju tori bi mi se ma nso bo ran yan lowo olorun ran lowo bo gbogbo ise ati ran ida lowo olorun ran lowo o se se
ti o ba ti e gbe gbese e olorun lu e lati ran lowo iba san ko ri oriri yen gbo ko ri oriyin yen gba po ti o ba kuna lati gbe gbese ran lowo fun eda bi ti e ko olorun lu e olorun wa pada lu eni ti o lo olorun wa le pada lu eni ti o ni iju e lo lodu e to je pe oruko ti eni egun ba wo ri lede to wa yo joruko ti o sand we leti awon ti won tu tete wo eni yen se laanu tori de yi awon to wa nle e je ka ri won bi pe ise ti won se tun fe ju se awa ta wa ni diaspora lo e gbe won ma so pe ise tin be lo oyinbo le ju ise to wa nigeria lo bo se ri niyan ama kini mo se ni ke je ka foju pe boya ise tan se nle o ju ise wa lo ti bo ti fe ke je ka foju e won ni pe iwon ba o kere o po tan fe sa jade yen ibi ti won ti fe wa jade o rorun e understand is like bi ka so pe yan ba ra le o wa se foundation o ti wa gbede ko si window ko wa ni ati bi odun marun odun mefa ko rowo se nkan kan be mo igbo ti wa nkunbo ti wa di pe wa ngbo pe en ojo wa ro afesi ojo abaya si omi irule won aya legbe iru eni e wa pada wa wo pe ko si nkan kan to ti e ku fo nkan ja pe pe ya ko se kini o ko nta le yen ko na sa je ko ja papo nle to ma ti ja papo nle leyin e won wa mo wa igba to na ba ti ja pa to lo ba ti ni ki nkan rorun onu o farabalẹ wa se ni rorun se en piru owo yen gbogbo n to ko faro e se tan ni owo to meke ba ko ri eko ataka n to e ko fi de ko ataka lo fi se nkan yen to ba tun wa taru nkan yen to fi osu jade se mo pe iru eni yen a ki na ni so iru eyan be yen mo fa so pe iba da won ni so ti to bokoro bo ti le kokoro bi ewuro kokoro ju wo lo in to ba pade ni bi o se ri ni so ti ye wa tori pe to ba lo fe yen le sile bi mi se ma nso to ba nitori pe wo ti jade olorun ko se wo ti jade ko no expiring country tan pe nanja ma gbagbe pe o jade o po nle ju ta lo bi mi se ma nso ni koda ni awon to lon ti e gba fun tan ti ri yawo ato mo koko nle ti o so mo kankan le ati yawo tan ti jo wa labroad ande tun o tun po sile ju bi tan wa lo tori pe ko si bo se fe tu yo legbon le egbon e loko yo legbon le egbon e ni yawo won de bimo be ni ebi yawo na wa nle tawon na bimo se ko wa po nle ju bi to wa lo tori di eyi nko an to wa nle e je ka wo won tanu tanu gbogbo ti ka ku ba ni lagbara to le se fe to wa nle to ba ti gbe sunme se fun lati ko won bi won se npe ja ni o mi so ko bi a ke ku osu yin ke ku ranse san to wa nle o e gbo mi dada o tori pe e to wa nle bo fun won ni bo fun yan 10000 nigeria le ni wallahi mi ni pa o te je ko si nkan kan to fe fi se tori omo ekere ridwan alex i really appreciate omo ekere tori 50000 nigeria la siko yin tan wa la be jari o kan fo yan o kan fi set ile ni abuti e fi ra so sara ibi to ba ka ni o fi se seyin o ko 50000 ala 50000 ala lowo se expect ko fi ra le ni block melo lora se expect ko fi ra le ni abi ko fi ra panu ibi to ba ka ni o fi se so tori die yi wa nko ko si se teyan fe fe to wa nigeria nsin ti wa so po fun lagbaja lowo lana e ri pe ni jọun ta ba lode ngba wa ni nigeria ta ba lode pe lagbaja nse nawo o se freedom ni o so ku agba ni àmọ bra lóòde 500 naira àwọn kan 200 nígbà tó yá tó wọ grade ó bọ́ sórí 500 naira nígbà tó yá ó bọ́ sórí 1000 kí ni pé ayé gbà tí wọ́n fún yàn 500 lóde tá a bá lóde tá a bá fún lóde ní 1000 special ní ọmọdé ayé kí ní 500 náà fáwọn èèyàn náà máa ń fún yàn jù gbà ayé bo ní 200 tá a bá fún lóde ní 500 yóò kì í special any occasion nigeria nsin to ba lo ibo won ba mo lo olu kankan ti e lo fidi abi won lo waju ta le won kan ta tent 2000 naira to be follow de yo to mo ti e lara tori pe bottle water gan tin lo bi 200 motina tin lo bi 300 so owo tin da mo lu double nsin owo tin rata so gbo bi ti e ti jo gbe lo niyan ta ba n so pe won nigeria se wa okay eyin te ba n so be se se wa okay sa e ba bimo nsin pe ati e bimo awa fe ti e ko awon eyan lenu jo ka fi so pe pe a gba mo bimo o awon afa ka dun won nu won ni ta ba bimo ka dun awon afa ti o so mo lo ko nu tori pe ogunje ta ba se njo yen o njo pe o nje sara ni
ni jo bi en ba mara mo lu 25000 naira la kin ele ninu ibadan yo mo peran suna mo lu 25000 naira na ba ran gugu ya bi 2001 2002 mo lu tan ba ran 25000 naira ni gba 21 ni 2002 bi o ba ra ru e lasiko ta wa yi tin jo do mewa nsin 2021 yi ti o ba fi seko mo nigeria ni ibadan nsin ti ora la kin ele ti o ba mo boya bi 120000 lo yo mo 125000 lo gbogbo ju tet fu papo ni yo orile de ti ijoba ba ti nife mekunu awon ja kan ma wa ti joba o pase pe fixed price ni ti joba ma pase pe ba ni gboro mo ta ti o gboro le mi fe mo eyin te ba n peto nkan yen boya yen agbe te n gbe ni o abe yen te n ko nkan yen wa lati ilu mi te export te wole o iye kiye ijoba ti so fun pe ba ni gboro mo ta eyin le mo be se wa mo gbe wole ko de gboro scarce ilu ti ijoba ba ti nife mekunu ni eru yen lo sele kaaki awon abroad ta wa ni gbo diaspora depo ti won ba won ilu ta wa e merin na ti fowo kepo ninu odun ta wa ti o ti pari e merin na ti fowo kepo won bo si fowo kepo to iye ti moto ngbe na moto ngbe moto fowo le lo ti ni iye ti ijoba ni kan ma gbe iye tan ta won kan ta nra kaakiri ni nkan jije na won ta won fowo le ilu ta ti nife mekunu ni àmọ́ aspiring country tán ń pè nàìjà kò sí fẹ́ mẹ́kúnnù bẹ́ẹ̀ ìfẹ́ ara wọn náà ni ó bó ṣe jẹ́ nìyẹn àmì tí mo wá bá wa sọ lénìí ni pé kálùkù farabalẹ̀ ibi tó bá ti ń ṣiṣẹ́ à ń gbọ́ pé tó bá tó 35 years ìwé ẹ̀ ò ní jáde tá a bá apply fi ṣe bá a ṣe ń gbọ́ nìyẹn yóò wá rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ a tún gbọ́ pé tó bá tóbìnrin bá ti ẹ̀ wọ 25 tí wọ́n fòfin tóbìnrin lẹ̀ wọ́n fi tọkùnrin lẹ̀ àmọ́ ẹ̀yin sísítà mi ni mo máa ń ọ̀rọ̀ yín ló máa ń ká mi lára jù torí kò yẹ kóbìnrin máa ṣiṣẹ́ àágùn kò máa gbin púpọ̀ jù nígbà tó bá ti ládé orí kódà tó bá jọ̀dọ̀ tí ò tí ì lọ́kọ kò yẹ kí iṣẹ́ àágùn pọ̀ jù tó fi bọ́ sábẹ́ àṣẹ ọkùnrin àmọ́ ibi tá a ti jáde inú jẹ́ ká bára wa níbi tá a bára wa tó dà ti ibi tá a já sí náà ká máa dúpẹ́ fọlọ́run àmọ́ ẹ mọ́ àtúndé jẹ́ ká padà sóko kẹ́kẹ́ tú nàìjíríà o ẹ bá mọ èèyàn tí ń rí súnmù sí immigration office ní nàìjà lójúmọ́ tó fẹ́ gba nàìjíríà passport ẹ bá mọ iye àwọn application tó ti sọ mí àti tó ṣe ń sọ mr application kí náà fẹ́ẹ́ fi ṣe ṣé wọ́n gba nàìjíríà passport wọ́n fẹ́ travel láti ìbàdàn lè kó ni àbí wọ́n gbà kán fẹ́ travel lọ lọ́rùn irọ́ kálukú fẹ́ gbà láti japa ni japa lórí tán kọ́ nàìjíríà japa ni everybody fẹ́ japa ni torí kò bá kò tẹ ọlọ́run á ṣàánú fa ojú òní tiwa gbogbo ọmọ yorùbá káàkiri gbogbo diaspora ọlọ́run odò tiwa ojú òní tiwa a ní ṣe lásán láṣẹ ìdùmarè níta ń torí ẹ ṣe òní bàjẹ́ láṣẹ ọlọ́run ilẹ̀ yorùbá ilẹ̀ òdúdúà titiwa kò ní bàjẹ́ láṣẹ ọlọ́run bẹ́ẹ̀mi ṣe máa ń ṣe ládùúgbò àpé tó bá yẹ pé bíi kó dúró ìní ò bàjẹ́ kí ilẹ̀ yorùbá dùn tá a gbádùn tí àwọn generation tó ń bọ̀ lẹ́yìn tiwa náà tó ní kó sínú ọkọ̀ táwa ti bára wa ọlọ́run kó bá ní wíwíṣẹ́ kankan gbogbo àwọn tó bá yẹ kó lọ́run mú jáde kó mbẹ gbogbo tó bá yẹ kó fi kó jókun ẹ̀mí ẹ̀ kó kó láyé kó mú wọn kó láyé òun lọ lọ́wọ́ tó lè yí ọwọ́ padà àwọn tó bá yẹ kó yí padà kó gbé kó láyé tán wà kó fi èèyàn gidi rọ́pò kó bá wá yí padà tó bá jẹ́ pé bíi pínpín yẹn tá à ń sọ tá à ń béèrè yìí inú ó jẹ́ kí ilẹ̀ yorùbá kó tù ṣẹ tí ó rọ̀ wá lọ́rùn táwọn generation tiwa náà ti ń bọ̀ lẹ́yìn tiwa ò tún ní rí báyìí ọlọ́run ìgbésẹ̀ yẹn kankan kan bá wa gbé sẹ́wà kù márùn tí ó sẹ́kùn láṣẹ ìdùmarè kò dúró tiwa gbogbo wa tá a wà káàkiri lọ́mọ òdùdúà ọlọ́run dúró tiwa o wọ́n jẹ́ àgbàgbé ìbànújẹ́ láti ilé wọ́n jẹ́ káwa náà fi ìwé ìbànújẹ́ ránṣẹ́ sílé dúró tiwa wọ́n jẹ́ àrí wàhálà kankan lọ́làwọ́lá pátá ilé àbílà àdìrí àzù gbogbo àwọn táwọn wò láṣíwájú tó wà lókè ọlọ́run má jẹ́ kan jábọ́ má jẹ́ wọn jábọ́ ẹ rí i pé logo wa nìyẹn gbogbo àwọn aṣíwájú tá à ń wò wájú mọ̀jẹ̀ wọn ṣubú mọ̀jẹ̀ wọn jábọ́ mọ̀jẹ̀ wọn fẹ́ jábọ́ bí kò sígbà tá a jí tá a wájú tá à ní gbé yàn ń bẹ̀ àwọn tó wà wájú nìyẹn kò sígbà tá a jí tá a wọ̀ ẹ̀yìn tá à ní gbé yàn ń bẹ̀ túmọ̀ sí pé nǹkan wà wá náà ní iwájú àárín la wà ọlọ́run ọ̀rọ̀ wa ọpẹ́ ni o kò sí tó jọ pẹ́ lọ tó láàrin lèmi àti yín wà àwọn tó wá lókè mọ̀jẹ̀ wọn ṣubú lọ́làwọ́lá wọ́n jà tún wá ná fún àtúntò ọmọ fẹ̀rín gbà lọ́wọ́ wa nínú àwọn tó yẹ pé àwọn náà mọ̀jẹ̀ ká ná fún àtúntò yẹ pé owó téèyàn máa ná ní inú ìnira kí wọ́n kàn máa fẹ́rìn gbà ọlọ́mọjà bọ́ náà kò sàrúwà kó dúró tiwa gbogbo àgbọ́kànlé wa tá a ní lọ́kàn pa afẹ́ ṣe ọlọ́run dúró tiwa bí ó ṣe é ṣe fún wa
yo se se fun wa eh sanu fun wa won se wa lemi ti oni dola ti ndogun odun ko gbadura wa olorun gbogbo ona ta gba lokun olorun bere latori awon eleko boya awon afa to ko wa ni boya oluko to ko wa school ni boya ka to ko wa nse ni aduba ba ti ya ni an to ti ni olorun olorun ba ke won ba ge won ba se ku simi fun won bismillah kulli ahlaw awa na laye olorun fun wa lemi gbogbo atalafia ka fi lo aye pe to se wa loku sin ko duro ti wa bere latori awon eleko wa to wa laye na atawon oluko wa to wa laye atawon oga to ko wa nse to wa laye atawa ta ni baba ti laye atawa na funra wa ati yawo atomo atoko agbo olorun gbogbo emi atalafia se fun wa iso re to nipon bi ewurin gbe wo wa la la hula wala qata hila bila halilas bismillahi lafi Olorun sanu fun awon ojojo ti wa gbogbo ita ti ndawo wale latẹyin wa ina atena oyin atadun fi gbeyin e gbogbo bi ta ti reti esi ayo lati tesiwaju olorun sun wa siwaju ta gbese ayo nbe gbogbo ita ti financial fun ni se ta nse lowo olorun isidunu ya gbo ita tun ni lokan pe to olorun ja ju ola lo ka sopo odun layinu alafia isi ayo isidunu ko ja gbo gbogbo eni to wa kakiri diaspora gbe to tun pongbe ko tun fe ta ti lukan bo lukan olorun sun wa siwaju mo ja wa ba kan na mo ja do soju kan gbogbo eni to si wa nigeria na gbo olorun ti nbebe pe to gbo olorun emi na ti e fe gbe body mo fe gbera olorun ba wa da won lohun ba da won lohun gbogbo ori to gba wa wa kakiri diaspora en ti nbe olorun ti nbebe fun wo igbelu ni olorun se fun rorun e ti nbebe fo ko ni ade ori albarika pe se fo e ti nbebe fa ya yigire so fun ẹ tí wọ́n ojú ọlọ́run ojú ọlọ́run fọmọ ọmọ ìdùnnú ọmọ àlùbáríkà oyún àníró ọmọ àbí ọlọ́run ṣe fún wọn àwa tá a ti bí jẹ́ wọ́n yàn kan yanjú ọmọ làwọn náà fáwọn òbí wa fáwọn ata lóbi láyé jẹ́ yàn kan yanjú káwọn òbí wa jẹ́ ọmọ ọdọ́jọ́ bú káwọn náà jẹ́ ọmọ sànú fún wa dúró tí wà mọ́ jàrí wàhálà ọlá aláfọlá wàlá kó ata hílà bìlà hàlìlà tínà tínà oyin adùn fi gbẹ̀yìn gbogbo òbéèrè abéèrè fún kálukú wa tí wọn kálukú dáadáa lọ́kàn tí ń bẹ̀ wọ ọlọ́run tí ń béèrè lọ́wọ́ ẹ̀ gbogbo ẹyin olólùfẹ alhaji abdul hakim ọláyọdé aka ìyá dúnìyá aculas global investment limited mo really appreciate gbogbo ìgbà tá a bá ti délẹ̀ máa ń join wa tẹ́ẹ̀dẹ̀ máa ń submit love fún yín pẹ̀lú wa láti comment láti like láti share ojú òní tíyìn agara ò ní dá yín kò ní dá wa náà láṣẹ ọlọ́run a ò ní fira wa ṣàwátì ogo gbogbo ogun ògódé ẹ̀mí pin kò ní jẹ́ pin tèmi àti yín láṣẹ ọlọ́run lẹ́tà tán máa ń fi spẹ́ẹ̀lì mẹ́ta kọ lórí ayélujára wọn ní kọfíìmì àti yín lásìkò tá a wà láṣẹ ìdùnmáyì èyí tí wọ́n máa ń fi spẹ́ẹ̀lì tó pọ̀ kọ congratulation ni wọ́n kọfíìmì àti yín wọ́n kì wá kú oríire láṣẹ ìdùnmáyì ojú òní tíyìn mi ní fi yín ṣàwátì mo really appreciate ní gbogbo ògbà èyí tí mò ń fẹ́ bí mo ṣe ń tẹnumọ tí mò ń fẹ́ jù náà ni pé ẹ má bá mi share program mi kẹ́ẹ̀dẹ̀ bá mi like page mi ẹ follow mi lórí page yẹn aculas global kẹ́ like kẹ́ẹ̀dẹ̀ máa share program kẹ́ẹ̀ má gbàgbé láti click ìṣòro notification yín kó wà ọ́n ojú òní tì wá àdúrà wo gbà mi ní wáyé tì ẹ̀yin náà ni fi mí ṣàwátì because àwọn kan tún ti chat mi láti nàìjíríà lẹ́nì alájò tó jọ mẹ́ta a máa rí lórí live program méjì tẹ́lẹ̀ mọ́ kí ló ń ṣẹlẹ̀ kò sí aburú ayọ̀ ni ààyè ni ò fẹ́ máa sí bọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ a máa gbìyànjú nínú kò sáàyè yẹn náà láti ń wáyé a máa gbìyànjú láṣẹ ọlọ́run really appreciate gbogbo ẹ̀yin fans pátápátá mi ní gbọ́ kú sí ẹ̀ ní gbọ́ sí mi láti máa fi ayọ̀ àti ìdùnnú pàdé láṣẹ ọlọ́run gbogbo ẹ̀yin sísà mi oníṣẹ́ ṣàgálẹ̀ ọlọ́run bá ń dúró tì yín gbogbo ẹ̀yin tẹ̀wá inú ilé tí ń lé ọlọ́run bá wa rọbẹ̀ fún yín gbogbo ẹ̀yin tẹ̀wá níbi tó rọ̀ kò ní padà lé mọ́ yín láṣẹ ọlọ́run ojú òní tì wá ayọ̀ àtàláfíà tá a fi lé sí nígbà tá a bá kàn sílé náà lábàálẹ̀ oore ìdùnnú táàmù délé yóò ju dé tá a fi lé nígbà tá a fẹ́ kò ní lọ aburú tá a wà mú kò lé àní mú lọlé aburú tá a mú kò lé àní mú lọlé oore ìdùnnú tá a bá lé yóò ju dé tá a fi lẹ̀ lọ aburú tá a fi lẹ̀ lé àní bá lé láṣẹ ìdùnmọ̀rẹ́ really appreciate everybody ẹ má gbàgbé láti follow mi lórí page aculas global kẹ́ẹ̀dẹ̀ bá mi share àwọn program kẹ́ẹ̀ like page náà ojú òní tí wà mi ì fi yín sínú ìbànújẹ́ ńgbà tí àjọ máa tàta pínsẹ̀ lórí ètò wa fún tèmi mi ní bá yín nínú ìbànújẹ́ nígbà tábà tó máa padà tún padà wá tátún máa kíra wa kulé láṣẹ ìdùnmọ̀rẹ́ ṣùgbọ́n àná rọ̀bí kárọ̀bí lè sáà tí a mọ̀ yára ṣe fún náà.